Àwòrán afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn tí a mọ̀ sí Bàdó ni ọwọ́ tẹ̀ ní Ìkòròdú. Afurasí ọmọ ògbóǹtarìgì ẹgbẹ́ òkùnkùn Bàdó ni ọwọ́ tẹ̀ ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó lánàá tí oṣù kẹfà di ọgbọ̀n June 30. Gẹ́gẹ́ bí àwọn olùgbé àdúgbò ṣe sọ, ayé arákùnrin yìí ti ń rìn káàkiri ní agbègbè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kí a tó dé ilé ìwé Government Technical College Ìkòròdú pẹ̀lú àdá àti àpò tí ó kún fún ẹ̀gbin. Nígbà tí wọ́n lọ bá tí wọ́n sì bèèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀, èsì rẹ̀ kò dángájíá, kò lè ṣàlàyé ara rẹ̀. Ó sọ wípé àgbẹ̀ ni òun àti wípé gbogbo ẹbí òun ti kú. Àwọn àgbà àdúgbò náà kò jẹ́ kí àwọn ọ̀dọ́ dá síríà fún láti ọwọ́ wọn. Wọ́n rí wípé wọ́n fàálẹ̀ àwọn ọlọ́pàá ní iléeṣẹ́ ọlọ́pàá ìgbogbo lọ́wọ́ níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò.